ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tẹ́ ẹ̀ ti ń retí láti gbọ́, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí a ń rọ ìròyìn bí àkọ́lé ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbẹ̀rẹ̀ ayé pẹ̀lú ìmísí Odùduwà nínú gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Abdulkareem Nimat ni oníròyìn yín. Tinubu yọ mínísítà ètò ìṣúná Wálé Ẹdùn nípò, fi Táíwò Oyèdélé rọ́pò rẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ti yọ mínísítà ètò ìṣúná Wálé Ẹdùn nípò, ó sì ti fi Táíwò Oyèdélé rọ́pò rẹ̀. Ìgbésẹ̀ yìí jẹ́ iṣẹ́ àtúntò ráńpẹ́ tí ààrẹ ṣe nínú ìgbìmọ̀ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 21 oṣù kẹrin yìí, gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba àpapọ̀ George Akume ti ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi síta ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Mínísítà méjì ni ààrẹ Tinubu yọ nípò tí ó sì ti rọ́pò wọn pẹ̀lú. Sínátọ̀ Akume fìdí rẹ̀ múlẹ̀ pé Ẹdùn àti Ahmed Musa Danjiwa ni mínísítà méjì tí ààrẹ yọ nípò. Ó ní àwọn méjèèjì sì ni ààrẹ Tinubu ti sọ pé kí wọ́n jọ̀wọ́ gbogbo nǹkan tó bá wà ní ìkáwọ́ wọn fáwọn mínísítà tuntun tí ààrẹ ṣẹ̀ṣẹ̀ yàn. Oyèdélé tó wà nípò mínísítà fún ètò ìṣúná ní Nàìjíríà tẹ́lẹ̀ ti gba ipò ọ̀gá rẹ̀ báyìí. Ẹ̀wẹ̀, Tinubu ti yan Muttaka Rabe Darma láti rọ́pò Danjiwa gẹ́gẹ́ bí mínísítà ilé ẹgbẹ́ àti ìdàgbàsókè àwùjọ. Ìjọba àpapọ̀ kò sọ ìdí tí Tinubu fi rọ́pò àwọn mínísítà méjèèjì nípò nínú àtẹ̀jáde tí akọ̀wé àgbà ìjọba fi síta. Ohun tó wà nínú àtẹ̀jáde tí akọ̀wé ìjọba fi síta ni pé ààrẹ ti pàṣẹ wípé káwọn mínísítà méjèèjì jọ̀wọ́ gbogbo nǹkan tó wà ní ìkáwọ́ wọn fáwọn mínísítà tuntun títí ọjọ́bọ̀ ọjọ́ 23 ọ̀sẹ̀ yìí. Àmọ́ Akume ṣàlàyé wípé ìgbésẹ̀ ààrẹ ṣe pàtàkì láti rí i pé ètò ìjọba ń lọ bó ṣe yẹ kí ó lọ. Ààrẹ tún ṣe èyí láti rí i pé ètò ọrọ̀ ajé Nàìjíríà dára sí i láti mú ìrọ̀rùn bá àwọn aráàlú. Akume ní ìgbésẹ̀ ààrẹ láti ṣe àtúntò ìgbìmọ̀ aláṣẹ ìjọba wà ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ọdún 1999 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àtúnṣe rẹ̀. Ààrẹ Tinubu wá dúpẹ́ lọ́wọ́ àwọn mínísítà méjì tó yọ nípò fún iṣẹ́ ribiribi tí wọ́n ti ṣe fún orílẹ̀-èdè wọn. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ètò tó máa ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.